أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أكيد رسيدا لكم في أسباب الله سبحانه وتعالى في مشايشي موالين تولي ولايات الله القيامة. آمين. نعم، أسردي أتقيا مرنيقا النواسخ كان وأخواتها إن وأخواتها أتي ظننت وأخواتها àti ìyẹn máa jẹ́ ìparí odi section kan lọ́tọ̀ tó bá gbàgbé nígbà tá a kọ́ fẹ́ bẹ̀rẹ̀ àpín nahu sí section lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tá a fẹ́ bọ́ sí nísìnyí àti parí àwọn èyí tó jẹ́ kí ní àwọn complementaries òun lókù tí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́. Gbogbo àwọn èdè tá a ti kọ́ síwájú yẹn òun ti máa jẹ́ guide fún wa nípa bó la ṣe ń formulate sentence ẹ̀nu lárúbáwá àti pé bó ni a ṣe ń ṣe ìrọ́bù wọn. Àwọn èdè tó wá ṣẹ́kù yìí àwọn làwọn complementaries, àwọn tí a ṣe pé ó máa ń bá wa complete sentence tábà tí sentence tẹ́lẹ̀. Àwọn eléyìí wà máa jẹ́ additional meaning sí ara sentence yẹn. Ẹ jẹ́ àgbọn yẹn o. Ayé bismillah. Ayé al-qismu thalith nínú àwọn ilé tí a wà ìpín ẹlẹ́kẹta nínú àwọn pínta pé náhù sí yẹn òun ni mukamilat al-jumlatayn, àwọn àgbàtà mọ́ fi ń complete àwọn sentence wa. Ṣe pé a ti parí jumla méjì. Qismu alákọ̀ọ́kọ́ la ṣe jumla fa'iliyya, qismu ẹlẹ́kejì láti al-jumla al-ismiyya. Àwọn ilé wa ni mukamilat al-jumlatayn bí máa nà pé àwọn tó mọ́ jẹ́ complementaries fún àwọn jumla méjèèjì wọn àti jumla fa'iliyya o àti jumla ismiyya o. Àwọn eléyìí ni ó máa jẹ́ nǹkan tí mo bá wa complete ẹ̀, so wọ́n máa jẹ́ complementaries fún. Àwọn wàhí thalathatu abwab, àwọn tí wọ́n bá wa complete sentence yìí wọ́n jẹ́ oríṣi mẹ́ta. Àkọ́kọ́ mansubat, àwọn làwọn mansubat àmọ́mọ́ tá à ń pè bẹ́ẹ̀ sí. Ṣé à ń pè nasbu àti kọ́ nasbu bá tá a sọ pé fatiha lọ́gá rẹ̀, a dẹ̀ kọ́ oríṣiríṣi àwọn kan tá a fi máa ń ṣe nasbu tàbá gbàgbé. Ìgbà míì a máa ń fi yá a máa fi ń ṣe nasbu, ìgbà míì a máa ń fi kẹsùrọ̀ gan a máa fi ń ṣe nasbu, so àmọ́ fatiha gangan lọ́gá rẹ̀. Àwọn mọ̀nsúbáàtì yìí òun wá ní àwọn orúkọ kan tó já sí pé everyday tá bá ti rí wọn nasbu ni wọ́n máa ń gbà, ìtumọ̀ rẹ̀ ni. Gbogbo bí tá bá ti rí wọn nasbu ló máa ń gbà. A mọ̀ pé wọ́n ní al-mansubat àbí ká sọ pé mansubatul asma, àwọn orúkọ tó yá sí pé wọ́n lè kúrò ní ibi tí wọ́n ti gba nasbu yẹn. Gbogbo bí tá bá ti yan nasbu náà ni wọ́n máa gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tá bá bù báyẹn ìmọ̀ pé rọ́fún ìṣe àti kọ́ rọ́fún ìrìn àdẹ̀sọ pé gbọ́mọ̀ lọ́gá àwọn àlàmọ́tì ẹ̀. Ayébí tá bá sọ pé mọ̀ fún art ìtumọ̀ ìní pé àwọn orúkọ tó yá sí pé lọ́jọ́ ayé tí wọ́n rọ́fún ìrìn wọn máa gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà jáwù náà àti kọ́ jáwù àdèmọ̀ pé kẹ́sọ̀ lọ́gá àlàmọ́tì rẹ̀. Tá bá sọ pé majrurat ní bí gbogbo àwọn ọ̀dá sí pé lọ́jọ́ ayé tí wọ́n jáwù ni wọ́n máa gbà. Tó ẹ wá jẹ́ abọ́ padà sí bíbá yìí wọ́n ní mansubat, àwọn orúkọ tó yá sí pé wọ́n gba nasbu àwọn náà mú wá láti wá gba complete sentence. Wàhíyà àwọn orúkọ yẹn wá nìyí. Àkọ́kọ́ al-mafa'il, àwọn al-mafa'il al-khamsa, àwọn maf'ul mara àwọn tani, àwọn maf'ul mara àwọn tani. Kí ni maf'ul? Maf'ul ni nǹkan tí wọ́n bá wá jẹ́, tí wọ́n sábà jẹ́ object of the sentence. Wọ́n máa sábà jẹ́ kí ni object of the sentence. Tẹ́ pé àti rí iṣẹ́ tán. Object of the sentence yìí tá bá sọ wípé the teacher flogged the students. The teacher flogged the students. The teacher òun ni doer, subject. So the teacher òun ni subject of the sentence. Flog òun ni verb, the action word tó wà ńbẹ̀. Student yẹn òun ni receiver of the action, òun dẹ̀ ni object of the sentence. Òun ni receiver of the action, òun ni object of the sentence. Òun ni iṣẹ́ nínà tí olùkọ́ nínà yẹn, ta lẹ́ni tó receive, ta lẹ́ni tó gbọ́lé lórí, àìpé student ni. So àwọn làwọn mafa'il. Ó wá jẹ́ oríṣi márùn-ún, ó jẹ́ oríṣi márùn-ún, gbogbo náà ni a máa kọ́. Wal-hal ẹlẹ́ẹ̀kejì ni hal. Hal òun ni bí gbàtà bá sọ pé adverb nínú English, bí gbàtà bá sọ pé adverb.
tí bá sọ pé the boy came walking slowly yẹn so the adverb of the verb àti yóò verb yẹn already pé ó work yóò work wá ní slowly so a máa kọ́ òun náà nínú bíbá inshallah. Then ẹlẹ́ẹ̀kejì ni ẹ báyẹn èyí tó tún tẹ̀lé òun ni atẹ̀lís òun ló tiẹ̀ a máa fi ṣe clarification nǹkan tá a bá sọ nǹkan tá a sọ tó já sí pé ó lè ní ìtumọ̀ tó pọ̀ àmọ́ wá mú wọ́ọ̀dì kan wá láti fi clarify rẹ̀ pé eléyìí ni mo gbà lérò àrò òun náà láìpẹ́ wal-mustethna òun náà ní ká sọ pé àyàfi òun náà mustethna àyàfi bá ti sọ pé àyàfi orúkọ tá a bá gbé wá níwájú rẹ̀ a máa pè ní al-mustethna lápòjù tí bá sọ pé gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ló wá ní kí eléyìí àyàfi zaidu nìkan so zaidu yẹn là ń pè ní mustethna tó pé ìdájọ́ ti tiẹ̀ ló dára kò sáwọn tó kù wá àwọn tó kù wá ọ̀nà wá tó tó bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá sọ pé gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wà àfi zaidu yẹn pé gbogbo ìwà zaidu nìkan ni ó wá so zaidu yẹn náà pè ní ẹgbẹ́ mustethna tó pé ìdájọ́ tiẹ̀ ó yàtọ̀ sí ìdájọ́ àwọn tó kù pé àwọn tó kù ò ṣe kí ní òun nìkan ló ṣe òun là ń pè ní al-mustethna. Eléyìí tó wá tẹ̀lé òun ni al-munada òun náà lórúkọ tá a pè kí ẹni tí bá pè wọ́n náà ní sí pé ìwọ lágbájá ẹni tí mo pè yẹn là ń pè ní al-munada. Gbogbo àwọn orúkọ tá a dárúkọ wọ̀nyí àti al-mafa'ilu àti ahalu àti tamyizu àti mustethna àti munada gbogbo wọn báyìí mansubati ni wọn torí pé gbogbo ibikíbi tá a bá ti rí wọn wọ́n ti ń pàfọ́ọ̀mù owó iṣẹ́ yìí tó nọ́sùbù náà ni wọ́n máa ń gbà gbogbo mafa'ilu nọ́sùbù ni wọ́n máa ń gbà halu náà nọ́sùbù ló máa ń gbà tamyiz nọ́sùbù ló máa ń gbà mustethna nọ́sùbù ló máa ń gbà munada nọ́sùbù ló máa ń gbà ìdí nìyẹn tá a fi fún wọn ní mansubat. Ẹlẹ́ẹ̀kejì majrurat àwọn ọkọ̀ tó já sí pé járù ni àwọn máa ń gbà lọ́jọ́ ayé tiwọn so àwọn ọkọ̀ tó já sí pé kí ni járù làwọn máa ń gbà lọ́jọ́ ayé tiwọn. wàhíyà àwọn náà ni al-majruru bil-harfi wal-majruru bil-idafa so méjì péré ni àwọn ní tiwọn. al-majruru bil-harfi àwọn ọkọ̀ tó já sí pé fún wọn ní járù pẹ̀lú harfu ìjárù tẹ́ ẹ̀ bá gbàgbé àti kọ́ hurufu ìjárù síwájú àdèmọ́ àwọn kan wá pé àwọn ní popular ká sọ wípé ní ìlà ánà àlárúgbà fi so gbogbo orúkọ tó bá ti wá ẹgbẹ́ tá a bá ti rí kan náà wọn harfu ìjárù yìí orúkọ tó bá tẹ̀lé yóò mọ̀ gba járù náà ní gbogbo gbà kò sí bó ti fẹ́ change fíìlì bẹ́yìn tí ní ìdí sọ pé fíìlì bẹ́yìn ta pé kí n fi ti wà wájú ẹ̀ fi dẹ̀ jẹ́ hara àfihàn nínú ọ̀rọ̀ fún ìjárù ìjọ ti yẹn sìn so àwọn orúkọ báyẹn àwọn ni akọ̀yà al-majruru bil-harfi gbogbo náà la máa padà kọ́ ní ìfọ́síwẹ́wẹ́ so brief explanation lélẹ̀ wal-majruru bil-idafa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní orúkọ tó yẹ pé afúnijárò pẹ̀lú idafa kí ni idafa àti ṣàlàyé òun náà tẹ́lẹ̀ náà pàtìbà pàdé tẹ́lẹ̀ al-idafa òun ni ká mú orúkọ kan ká wá fi tì sí ara orúkọ mi lè fi sọ pé lágbájá báyìí ló ní lágbájá báyìí ní sì ti bá sọ pé baitu lil-mu'allimi baitu al-mu'allimi tí ẹ mọ̀ pé al-baitu ilé orúkọ kan ni al-mu'allim olùkọ́ orúkọ kan ni wọ́n á sọ wípé baitu al-mu'allimi ilé olùkọ́ mo ṣàfitì ilé yẹn mo ṣàfitì ọlọ́ba olùkọ́ pé olùkọ́ ló ní ilé yẹn tó bá rí bẹ́ẹ̀ a mọ̀ pé ní ìdọ́fà orúkọ tá a bá ti wá fún orúkọ mi lọ ti sọ́dọ̀ rẹ̀ yóò mọ̀ gbàjọ́rò torí ọ̀rọ̀ àti ṣe pé baitu al-mu'allimi ṣèkìyà ibi mo ti ṣàfitì ilé lọ bá mu'allim mo máa gbàjọ́rò. wàtàwábẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni tàwábẹ̀ kí ni tàwábẹ̀ àwọn kan tó yá sí pé wọ́n fúlò nǹkan ni ìmọ̀ tábẹ̀ náà ni tábẹ̀ continuation ẹ̀ pé ibi tó tẹ̀lé nǹkan lẹ́yìn tó tàwábẹ̀ àwọn orúkọ tí wọ́n tẹ̀lé àwọn orúkọ ní ìlẹ́yìn wàhíyà òun náà pé ìsìsì ànáàtù àkọ́kọ́ ni náàtù ni òun ní ká lè pè níbi adjective nínú ìgbó so a lè pè níbi adjective pé ó ń fẹ́ qualify kìíníkẹ̀ lápèjúwe sí Abdullahi bíi mẹ́ta ní ilé nígbà yìí ẹgbẹ́ àwọn báwọn kan sì máa ń sọ orúkọ ọmọ wọn tí bá bímọ nísìn òbímọ àkọ́kọ́ mo fẹ́ sọ ní Muhammad ìkejì náà mo tí mo tún fẹ́ bí ó fún òbí kí n sọ ní Muhammad ìkẹta tún òbí kí n sọ ní Muhammad so màá wá mú àkọ́kọ́ màá wá sọ ní Muhammadu al-awwal Muhammad alákọ̀ọ́kọ́ màá tún bí mi màá sọ ní Muhammadu sani Muhammad ẹlẹ́ẹ̀kejì
àtúbínú Muhammad Salis, àtúbínú Muhammad Rabi, tó Muhammad ẹlẹ́gbẹ̀ta, Muhammad ẹlẹ́kẹrin. Kí ni tá à ń sin yẹn? À ń mú Muhammad yẹn náà là ń sọ, àmọ́ àlẹ́ awúwà lè dà fi sin yẹn. Òun yóò máa jẹ́ qualification fún pé irú Muhammad ni mo gbà lóò Muhammad alákọ̀ọ́kọ́. Tí bá ti sọ pé Muhammad Sani, Muhammad ni mo gbà lóò Muhammad ẹlẹ́kejì. So awúwà Sani Salis yẹn àwọn ẹni náà tù ẹ pé àwọn tá a fi ń qualify now àdéhùn ṣe àwọn word tó yẹ ká fi ń qualify now láti ó jọ bí adjective ti tèmi. So a fi ń qualify now tá a bá ti dáwọ́ now kẹ àwa mú wa àwa fi qualify rẹ̀ so kó lè bá a máa dá yàtọ̀ sí àwọn eléyìí tí ó ṣe kù. Àbí nísìn ní school sìn a ní teacher kan tó gbọ́ ẹ̀ ń jẹ́ Osman, àtúnwá ní ó tí wá jẹ́ pé gateman wa Osman lòun náà ń jẹ́. Tí bá dáwọ́ kan Osman ṣé teacher mi gbà lóyè ní àbí gateman, àmọ́ jẹ́ tí n bá ti fi adjective kan sí i bá rí pé Osman the teacher, so Osman kò jẹ́ olùkọ́ tí a pé the teacher tí mo fi sí yẹn mo ti fi qualify rẹ̀ kò fi dàrú papọ̀ mọ́. Tí bá dẹ̀ sọ pé Osman the gateman, so òun náà kọ́ ó ti dá yàtọ̀. Gbogbo àwọn nǹkan báyìí là ń pè ní náàtù. Wal-ma'tuf, al-ma'tuf ni nǹkan orúkọ tá a so mọ́ orúkọ mi, orúkọ tá a so mọ́ orúkọ mi pẹ̀lú bí a sì ń sọ pé Muhammad wà. But Muhammad nìkan kọ́ ló dára nígbà tó ń bọ̀, òun àti Umar ni wọ́n jọ wá. Wọ́n á sọ pé Muhammad àti Umar ní sẹ́yìn pé mo so Umar lọ bá Muhammad papọ̀ ni. Ìwé ẹ̀ là ń pè ní al-ma'tuf. Àmọ́ ibi táwọn lè wà jaa Muhammadu wà Umar, ìyẹn là ń pè ní al-ma'tuf. Ẹlẹ́kẹta at-tawkid ni kí a kan ọ̀rọ̀ nípa, kí a pressurize lé lórí pé àní ọ̀rọ̀ yìí ṣe bó ṣe yí yẹn ó dá mi lójú ní ṣe. So ìyẹn là ń pè ní at-tawkid. A máa rí òun náà láìpẹ́. Then al-badal òun ni kí n change ọ̀rọ̀, kí n change nǹkan tí mo sọ. So ìgbà míì ìyẹn máa mọ̀ change, ìgbà míì rẹ̀ bí máa change. Ẹ jẹ́ àwọn àpèjú yìí sí, mo fẹ́ sọ wípé ẹranko kan já wọlé. Mo fẹ́ sọ wípé Muhammad já wọlé. So mo wá fẹ́ díẹ̀ tó ṣe wá já wọlé yẹn ó bí mi nínú. Àbí sẹ́yìn ọmọdé àlè Muhammad ẹja lórúkọ mi bí a Zaidu mi sí. So mo fẹ́ sọ pé Zaidu já wọlé, àmọ́ jíjá wọlé yẹn bí mi nínú. Mo wá mọ̀ ọ́nà, mo wá sọ pé ẹranko kan já wọlé, rárá Zaidu ló já wọlé. Ṣé ẹ mọ̀ wípé kì í sì pé ẹranko ló já wọlé tẹ́lẹ̀, ọmọ ènìyàn ló já wọlé, àmọ́ jíjá wọlé yẹn náà jíjá wọlé ẹranko yìí. Mo wá ní ẹranko kan já wọlé, rárá Zaidu já wọlé. So mo change orúkọ tí mo lò yẹn, so àmọ́ kò ní ìgbà yẹn ní badal. Ìgbà míì kì í ṣe dandan pé kó jẹ́ pé nígbà tí wọ́n á gbìyànjú, but ìyẹn ti dárúkọ ọ̀kan. Àbí nísìn ẹnìkan wá ọgbà tí bá mi ò sí ilé, ẹnìkan wá wọn wálé. Ìgbà tí mo wá fẹ́ report ẹni tó wá wọn wálé fún wọn, mo wá ṣe mistake wá ní bàbá kàfáyà wà ní wálé, rárá kì í ṣe bàbá kàfáyà, bàbá tájù ní nǹkan báyẹn. Mo change orúkọ yẹn, orúkọ kan tí mo ti dá tẹ́lẹ̀ mo á change ẹ̀ pé ilé ìkọ́ ilé yìí, so wọn là ń pè ní badal, ká change orúkọ tá a ti mú wá tẹ́lẹ̀. So gbogbo àwọn ilé àwọn mukamilat al-jumlatain gbogbo wọn sì ní abẹ́rẹ́ sí ní kọ́ ní ọ̀rọ̀ kankan inshallah ta'ala. Wọ́n ní mukamilat al-jumlatain àwọn kan tí wọ́n bá wá complete sentence wa. Àkọ́kọ́ ni mansubat. So mansubat yẹn wá ní ó pín sí oríṣiríṣi. Láti number 1 di number 5 òun náà ní al-maf'ul al-khamsa, àwọn maf'ul márààrún. Ẹlẹ́ẹ̀kẹfà òun ni al-hal, ẹlẹ́ẹ̀keje òun ni at-tamyiz, ẹlẹ́ẹ̀kẹjọ al-mustathna, ẹlẹ́ẹ̀kẹsàn al-munada. Èyí tó tẹ̀lé òun ni majrurat, àwọn orúkọ tó yẹ kó àwọn ọmọ ìgbà járó. Àkọ́kọ́ al-majruru bil-harfi, orúkọ tó yẹ kó àwọn ọmọ járó pẹ̀lú harfi. Then al-majruru bil-idafa, orúkọ tó gba járó pẹ̀lú idafa. Ẹlẹ́ẹ̀kẹta at-tawabi', àwọn orúkọ tí wọ́n tẹ̀lé orúkọ míì lẹ́yìn. Àkọ́kọ́ an-naatu, orúkọ tá a fi ń ṣe ìròyìn orúkọ míì. Then al-ma'tuf, orúkọ tá a so papọ̀ mọ́ orúkọ míì. Then at-tawkid, orúkọ tá a fi ń kan orúkọ míì lápá. Then al-badal, orúkọ tá a fi pààrọ̀ orúkọ míì. Tó bá nígbèkú tó lọ inshallah abẹ́ pẹ̀lú al-maf'ul ọ̀kan. Àbẹ̀rẹ̀ Allah subhanahu wa ta'ala kó má ṣáà jẹ́ kí gbogbo àdìgbà ti sọ̀rọ̀ subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.